Oh, teach us to number her days, that we may apply her heart unto wisdom. Eat another beautiful hair. Our own Emmanuel Rotimi Akinto is not a day. 22nd of September. May you live as you want and never want as you live. And may the good grass you tread on always be green, and the skies above you remains blue and clear. You'll have been a wonderful son, Omo Akintoye, a wonderful husband, Oluwori Oko Daphne, Baba Lydia, Obu Baba Koisi, a wonderful brother, and a wonderful man to the country at large. Happy birthday, long life and prosperity. You are a good son of the soil. Omo Egba Lake, Bagura, Nile Baba to be Lomo, Eteleme Kalo. Ọlọ́jọ́ ìbí o, Rotimi ọmọ Akintoye ni mò ń kí lọ́wọ́. Ẹ̀gbá ni bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá Alisa ọmọ gbòǹgbò àkàlà. Ọmọ eríjogún ọlá o. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé o. Àrídìí ògo lójú ogun. Ìran bàbá yín a máa ròyìn ogun bàràfágbẹ̀. Kò sóhun tí wọ́n ń ṣe ní Mẹ́kà tẹ́ ẹ̀ kì í ṣe lẹ́gbàá Aláké. Wọ́n mú mi sẹ́mi ní Mẹ́kà, ẹ̀yìn momi odò Ògùn lẹ́gbàá tiwa. Yá lọ gbàgùrà alágbolé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ agbólú ajé o. Ọmọ òjì lóru kẹrúrú. Ọmọ òbẹ́rìrì lótù. Òṣùpá lé a ní ògbó. Ẹni ọwọ́ bàbá ẹ̀ bá tó ẹni kó lọ tún un ṣe. Ọba gbàǹràgá ẹrù apòmù lòdì sílẹ̀. Ogun la gbòòrò ẹ̀ sí. Olùṣàtà àtọ̀nà ọmọjọ́ wọn. Kò sí nílé Ọ̀yọ́ òròdú. Adégbòólú ó dé tán. Ó mú towó tọmọ ó fi tù wọ́n nú ṣẹ̀ṣẹ̀. Emmanuel Rotimi Akintoye. Ọdọọdún làárọ̀ rógbó. Ọdọọdún làárọ̀ wùsà. Ọdọọdún làárọ̀ mobì lórí àtẹ. Òní kánjú kú lọ́lọ́ Olódùmarè máa bá mi ṣàmì wìtìwìtì. Tọ́ bá níta ló kọrin ewì sí yín létí. Prince Adéníyì lèmi jẹ́ áńgẹ́lì ọ̀rọ̀ kan ṣoṣo láàrin gbogbo pèdèpèdè. You welcome my heart away. Emmanuel Rotimi Akintoye. Long life and prosperity. All this love from Damilavi, Seyi and Funmilayo. And I answered Olaide Alakija.